lúbúlúbú ta ni ó rọjà bó bá dalẹ̀ èmi ò lọ bá ara yóò lóòkan òwò bá lọ òun ò lọ mọ́ tọ́ Àlàbá rọjà ó rè Ìbàdàn ó rè Èkó ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé o lẹ́ni tí ò mọ̀nà tó lọ da pàdé tọ́ afínra wa létí náà ni ìta bá èyí tá a kàgbẹ̀yìn dé ìwé bàbá wa Ọládẹ̀jọ Òkèdíjì tí wọ́n pè ní Atótó Arére àkọlé òwò tóbìnrin òṣèré òun la parí gbẹ̀yìn. Yorùbá dùn kà Atótó Arére Atótó Arére Yorùbá dùn kà a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa akẹ́ alára akẹ́ ajérò ajúbà gbogbo yín pátá torí pé bí ekòló bájúbà ilẹ̀ ìlànà ni bọ́mọdé bájúbà àgbà àròkò dálẹ̀ ẹjẹ́ àtúnjọ gbádùn ara wa bá a ṣe ń gbádùn ìwé yìí ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbádùn rẹ̀ máa bá wa láìkẹ́ máa kọ́mẹ̀ntì máa share àkẹ́tún máa subscribe sí Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà ni o Owólabí ni bàbá tó bí mi lọ́mọ mo lẹ́ni tó bá bá mi dé ṣàrọ̀ àwọn ga ṣùkùṣùkù ẹja la ó fún jẹyàn tó bá wa dé ṣàrọ̀ àwọn ga egungun ẹja ni ó jẹ ṣàrọ̀ ni mí ọmọ ṣàrọ̀ àwọn ga oníbú ẹja ṣàrọ̀ gbọ́gbọ̀n ìyàwó àtàrúgbó ṣe lóge ṣàrọ̀ ọ̀gbẹ́ tòjò tẹ̀rùn oníbú àwọ̀ ọ̀wọ́ tán ìbú gbogbo ní jẹ́ lómi lómi orí kẹwàá la dé ojú ìwé karùndínláàdọ́fà page 105 irọ́ ni àwàdà ni òru ni Àlàbá ti Èkó padà dé sí Ilé Ifẹ̀ àárọ̀ kùtùkùtù ọjọ́ kejì ní Sámínù dé ọ̀rọ̀ kò pariwo ní ìjẹta ni Àlàbá gbéra ní Ilé Ifẹ̀ tó gbọ̀nà Ìbàdàn ìbá sì mọ̀ kó dúró kí kúkú ṣe pé ó fẹ́ dẹ̀já ni bí kò ṣe pé ojú ló kùn nígbà tí ó dúró tí kò rí Sámínù mọ́ pé kí ó máa pawọ́dà díẹ̀díẹ̀ kí Sámínù tó dé àìsó bàbà ló máa mú ẹyẹ jẹ ìgbà o Àlàbá kó ó rò fún Sámínù bá a kẹ́dùn pé ó tàràkà lọ sí Èkó nígbà tí ìbá kúkú ti béèrè òun ní ibi tí òun gbé ó ní òun ò fún ní àdírẹ́sì òun kí òun tó lọ lẹ́ẹ̀kan yìí tó bẹ́ẹ̀ tí kò fi ní ṣàìmọ̀ ibi tí òun wà bí ó bá wáyé pé yóò tún máa wá òun kiri lọ́jọ́ iwájú akúkú máa wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí ènìyàn bá sì ti jágbọ́n àwọn oníjìbìtì kí wọ́n tún tó lè rí ìlú ọ̀nà òjìn gbà á kí o fi ṣe osùn kí o fi kínra ara ìyọnu tí ojú ẹni rí ká tó là náà nìyí ó kó ọrọ̀ ajé yóò sì di fún ọ ẹni tí wọ́n gbá létí mẹ́fà tí a ní kó ṣe sùúrù ó fi yèdénú bí kò bá fẹ́ ṣe sùúrù ńkọ́ ta ni èkúté rí fi ẹjọ́ ológbò sùn láì ṣe Ọlọ́run tó jọ dá wọn ó gbọ́ Àlàbá ó lè ń jólè lólè ní ọ̀rọ̀ náà kí kálukú máa mú tiẹ̀ mọ́ra ni bí tèmi yìí kọ́ Sámínù ogún ojú tèmi ni owó yìí àwọn ni wọ́n jà mí lólè Sámínù kí Àlàbá nílọ̀ nítorí ọjọ́ mìíràn ó sì kọ́ pé kí ó máa ṣọ́ra nípa àwọn tí kò bá mọ̀ rí tí wọ́n sọ pé àwọn fẹ́ ràn án lọ́wọ́ pàápàá nígbà tí owó púpọ̀ bá wà lọ́wọ́ rẹ̀ ó ní òun gbà á nímọ̀ràn pé títí yóò fi mọ ọjà rà dáadáa kí ó máa dúró de òun bó pẹ́ títí òun ó ṣáà dé Àlàbá sanwó ọjà tí ó ti tà fún un bí ó ti ń san ni ó ń wí pé ṣé bí ọgbọ̀n ọdún ní èrè èmi ni gbòǹgbò kan ò sì ní fọ́ mi lépo lẹ́ẹ̀mejì ṣé o ṣáà tún bá mi kó táyà wá bí mo ti ṣàlàyé fún ọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ ọjà tí àwa ń tà kì í dúró sójú kan náà táyà ni wọ́n kó rán ni níjọ́sí ṣùgbọ́n lẹ́ẹ̀kan yìí sìgá àti ṣúgà ni ó di ìgbà tí o bá pàtẹ rẹ̀ kí o tó mọ̀ bí ó ti rí táyà ni gbogbo ènìyàn ń retí pé kí n tètè kó dé ó sì ní èmi náà ràn kàn pé ó bá mi kó bọ̀ kò sẹ́ni tó mọ̀ mí mọ̀ nǹkan mìíràn ọjọ́ mélòó ni wọ́n fi polówó kí wọ́n tó mọ̀ pé ṣúgà àti sìgá ni mo tún ń tà báyìí mo ní kí ìwọ dán wò ná àti pé ohun tó ṣẹlẹ̀ ní Èkó ló dá wàhálà sílẹ̀ bí ó bá ṣe pé èrè ọjà ìjọsí wà lọ́wọ́ rẹ báyìí ni ohun tí ó bá wù ọ́ yàtọ̀ fún èyí tí èmi bá kó wá ní ò bá fi owó ara tirẹ̀ rà tí ò bá máa tà ṣùgbọ́n bàṣẹjẹ́ ti kó sínú ọbẹ̀ èèrà ti kó sínú epo ó ṣàbà ni kò tí ì bàjẹ́ díẹ̀ ló kù kí n gbàgbé Sámínù
Iye tí mo bá àwọn ọjà yẹn ní Ìbàdàn àti Èkó yà mí lẹ́nu púpọ̀, kò ṣeé máa fẹnu sọ ni, kò ṣeé rà rárá ní ti iye tí wọ́n ń tà lọ́hùn, kò ṣeé fi wéra wọn. Nígbà tí àwọn òyìnbó wa bá fẹ́ rajà, ẹgbẹẹgbẹ̀rún ni wọ́n rà. Nígbà mìíràn wọn á tilẹ̀ máa ra ẹ̀kún ọkọ̀ ojú omi kan tán pátápátá. Ìwọ wá wo iye tí àwọn lè rí rà àti iye tí àwọn aláròbọ̀ yóò rà lọ́wọ́ wọn. Nígbà tí àwọn aláròbọ̀ wọ̀nyí bá rà tán, wọ́n gbọ́dọ̀ fi èrè tiwọn lé. Báwo wá ni iye tí wọ́n ó tà á fi lè bá tiwa mu? Arapọ̀ làwa rajà, ẹyọ làwọn ń rà. Ohun tí ó fa ìyàtọ̀ nìyẹn. Ìwọ ṣáà máa dúró dè mí ní tiwa. Kọ́bọ̀ tó tètè wọlé yá ju náírà kan tí kò tètè dé lọ. Àfikún ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń rà á lọ́wọ́ wa tún kó sí ṣọ́ọ̀bù ni tí wọ́n ń tún tà níbẹ̀. Ọ̀dọ́rú wọn ló yà ní Ìbàdàn àti Èkó yẹn. Àlàbá gba ọ̀pọ̀lọpọ̀ sìgá àti ṣúgà, ó sì kó wọn sínú ṣọ́ọ̀bù rẹ̀. Ó béèrè iye oníkálùkù, ó kọ ọ́ sílẹ̀. Ó sì tò ẹrù náà, ó gún rẹ́gírẹ́gí. Ìgbà wo ni ká tún máa retí rẹ sí, Sámínù? Kò ní gbà. Ìgbà tó bá ṣàyà náà ni. Ìwọ ṣáà fọkàn sí bí o ti ń tà á, ajé ó máa wá o. Kò burú, n ó máa retí rẹ o. Labalábá, labalábá. Àbí kí n kúkú máa pè ọ́ ní labalábá ni? Yóò balẹ̀ ni labalábá fi wọgbó lọ. Má jẹ́ kí labalábá balẹ̀ lọ́wọ́ rẹ o. Wẹ́lẹ́wẹ́lẹ́ ni àwọn oníbàárà tún bẹ̀rẹ̀ sí ra ṣúgà Àlàbá àti gbogbo sìgá rẹ̀. Ó fi èrè gọbọi lé iye tí Sámínù pé ọjà wọ̀nyí. Síbẹ̀síbẹ̀ kò gbà ní ọ̀sẹ̀ kan tí kò fi ṣẹ́kù páálí ẹyọ kankan nínú ṣọ́ọ̀bù. Ìṣe sìgá, ìṣe ṣúgà, pátápátá ni gbogbo rẹ̀ tán porongodo. Ojú owó jẹ́ 500 náírà. Èrè tí Àlàbá jẹ́ sì jẹ́ 500 náírà ó dín méje. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì, Sámínù tún kó táyà wá àti aṣọ àǹkárá. Ó gba owó èyí tó tà sílẹ̀, ó sì pẹ̀yìndà. Ó fẹ́rẹ̀ má tíì lọ tán nígbà tí àwọn rajàrajà fi bo ṣọ́ọ̀bù bí ẹni pé àwọn náà ti ń ṣọ́ ìgbà tí ọjà rẹ̀ yóò dé. Wọ̀dùwọ̀dù ni wọ́n ń ṣe ní ṣọ́ọ̀bù náà títí gbogbo ọjà yìí fi tán pátápátá. Báyìí ni Sámínù ń kó ọjà wá tí Àlàbá sì ń tà á. Kò tilẹ̀ rojú dé ibi iṣẹ́ mẹkáníìkì tí ó ti ń ṣe tẹ́lẹ̀ mọ́. Bí ilé bá dàbí oko tí oko sì dàbí ilé, ọ̀nà kan rẹ̀ là á fọwọ́ mú. Àlàbá fọwọ́ mú ṣọ́ọ̀bù, ó pa ibi iṣẹ́ atọ́kọ̀ṣe tì. Ọmọọṣẹ́ rẹ̀ náà ti di olùrànlọ́wọ́ rẹ̀ ní ṣọ́ọ̀bù. Kò bìkítà fún iṣẹ́ tọ̀ mọ́. Àlàbá ń jèrè jaburata, Sámínù náà sì ń jèrè tirẹ̀. Yàtọ̀ fún iye owó tí Àlàbá ṣí fún ṣọ́ọ̀bù rẹ̀ ní báǹkì, òun náà tún ṣí ìwé mìíràn fún ara rẹ̀. Ó wá gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta. Ó ralẹ̀, ó sì ti ṣètò pẹ̀lú àwọn mọlémọlé àti àwọn káfíńtà lórí ilé aláràbarà tó fẹ́ kọ́ sọ́nà Oǹdó. Sámínù tún dé. Ó kó ẹrù aṣọ ńláńlá wá, aṣọ léèsì, aṣọ alágbà, aṣọ àrán, aṣọ gíní, aṣọ wúùlù àti aṣọ tafẹ́tà. Èrò kò gbọ́dọ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní ṣọ́ọ̀bù bí wọ́n ṣe ń ra aṣọ náà. Ọjọ́ kejì, aṣọ ti kọjá ìdajì. Ọjọ́ kejì yìí ni gbẹgẹdẹ gbiná. Gamboro ni àwọn ọlọ́pàá yọ, tí wọ́n sì mú Àlàbá ní pàpàjájá. Ó di àgọ́ wọn. Wọ́n ti ṣọ́ọ̀bù rẹ̀. Wọ́n yẹ òjé sẹ́nu ilẹ̀kùn. Wọ́n de ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ Àlàbá lọ́wọ́, wọ́n sì mú un lọ. Èrò bí òṣèlú ṣoògùn awọ́rò, kò lè rí èrò tó bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀. Bí ìgbà tí wọ́n ń ṣe ọdún pàtàkì kan ni wọ́n ń wọ́ lọ láti odò ọgbẹ̀ títí dé àgọ́ ọlọ́pàá nímọ̀ rẹ̀. Àlàbá yanu sílẹ̀, kò lè pa á dé. Kí ni òun ṣe? Kí ni ẹ̀ṣẹ̀ òun? Ẹnikẹ́ni kò dá lóhùn. Nígbà tí ó dé àgọ́ ọlọ́pàá tán náà ńkọ́, odidi wákàtí 4 wọ́n kàn fìdí rẹ̀ gúnlẹ̀ ni. Wọn ò bí léèrè ohunkóhun. Ilẹ̀ ń ṣú lọ kí ọlọ́pàá kan báyìí tó bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ibo ló ti ra aṣọ náà? Sámínù ló kó wá tà fún mi. Ọ̀dọ̀ àwọn òyìnbó wọn ni òun náà sì ti gbà wá. Sámínù wo? Aláàjì Sámínù. Ajá ní jẹ́bẹ̀ àbẹ́ràn. Àlàbá kò dáhùn. Ó dáa. Ibo ni Sámínù yìí ń gbé?
ní ó ní òun ò fún mi ní àdírẹ́sì òun, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ lu ọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn, kò sì sí ẹni tí ó rántí ọ̀rọ̀ àdírẹ́sì mọ́ lọ́jọ́ náà lọ́hùn. àyà Àlàbá fúnra rẹ̀ já, ọkàn rẹ̀ sì ti dá a lẹ́bi fún ara rẹ̀. ó mọ̀ pé òótọ́ ni òun sọ, ṣùgbọ́n ǹjẹ́ bí ènìyàn bá dá òun gan lóhùn báyìí, òun lè gba olúwa rẹ̀ gbọ́? wọ́n ní láti rò pé irọ́ ni òun pa. báwo ni ènìyàn ṣe lè má mọ ẹni tí ń kó ọjà wá fún un? kò sí ẹni tí yóò ṣe tí kò ní rò pé mọ̀bùmọ̀bù wà nídìí ọ̀rọ̀ yìí. bí òun sì ti ṣe wá gbàgbé tí Sámínù náà ò sì níran kò yé, ṣùgbọ́n ta ni lè lérò pé ọ̀rọ̀ lè búrẹ́kẹ́ báyìí. ṣùgbọ́n Àlàbá ń ronú pé bó pẹ́ bóyá Sámínù ó dé, òun ó sì lè pèsè ẹlẹ́rìí òun. wọ́n fi í sí àtìmọ́lé nítorí pé wọ́n rò pé ó mọ ẹni tí ó kó aṣọ náà fún òun. kò fẹ́ jẹ́wọ́ ni, ó ń fẹ́ bo onítọ̀hún. àwọn ọlọ́pàá rọ̀ títí wípé àkàlàmàgbò má jojú ọ̀rẹ́, ojú ẹni ní màá yọ jẹ́ o. ṣùgbọ́n ó dá Àlàbá lójú pé àṣìṣe lásán ni wọ́n ń ṣe. nígbà tí Sámínù bá dé, ọ̀rọ̀ náà yóò lójútùú. ọjọ́ kan ọjọ́ kan, ọjọ́ ìdájọ́ dé. ọjọ́ ìdájọ́, ọjọ́ ẹ̀rù. kóòtù kún fọ́fọ́fọ́ kò gbẹ́sẹ̀. ó ṣàkíyèsí pé lọ́ọ̀yà òun kò wá, lọ́ọ̀yà tí àwọn ènìyàn bá òun gbà, tí ó gbowó lọ́wọ́ òun, tí gbogbo owó òun fi tán, tí òun tún yáwó kún un pé bí ó ti wù kí ó rí, ẹjọ́ yìí yóò parí. òun sì gbọ́dọ̀ tún orúkọ ara òun ṣe sílẹ̀ di ìgbà náà. ó náwó títí fún àwọn ọlọ́pàá. ẹnìkan sì fọkàn rẹ̀ balẹ̀ pé òun ò bá rí adájọ́ kóòtù kí ó má mi kàn. onítàn náà tún gbowó lọ́wọ́ rẹ̀. kí orúkọ òun má bàjẹ́ yìí, ó pinnu pé ohun tí yóò bá gbà ni òun ò fún. ó sì sa gbogbo agbára rẹ̀ ní tòótọ́. ó pa itú méje tí ọdẹ pa, ó ta ilẹ̀ tí ó ti rà. ó wá bojú wo inú kóòtù ní ọjọ́ ìdájọ́ yìí, kò rí lọ́ọ̀yà rẹ̀. bákan náà ni kò rí oníbàràǹdà tí ó ní òun ò bá òun rí adájọ́. ẹyẹlé a lè bá onílé jẹ tán kó bá onílé mu, kó di ọjọ́ ìṣòro kó fò lọ. ó wá lè jẹ́ pé ẹyẹ ti rí òkò tó ń bọ̀ ló fi fò tó sá lọ. ó wá lè jẹ́ pé ọwọ́ epo nìkan lọmọ aráyé bá ní lá, wọn kì í bá ní láwọ̀ ẹ̀jẹ̀. ó wá lè jẹ́ pé gbogbo ènìyàn ń retí pé kí wọ́n gbé òun sọ sẹ́wọ̀n. adájọ́ gbójú sókè níbi ìwé tí ó ń kọ, ó sì há fún. ẹ̀sùn tí a fi kàn ọ́ Àlàbá ni pé o fọ́lé lóru ní ṣọ́ọ̀bù aṣọ kan ní Adétí ní Iléṣà ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún tó kọjá yìí. mo farabalẹ̀ gbọ́ gbogbo ẹjọ́ tí àwọn afẹ̀sùnkanní gbé kalẹ̀ níwájú mi pẹ̀lú ètò àti làákàyè tó péye, àti gbogbo àwíjàre tí agbẹjọ́rò rẹ̀ rò níwájú mi pẹ̀lú ìrònú tó yè kooro, àti kábàkàbà tí ìwọ fúnra rẹ̀ ń tò lójú mi. kò sí àní-àní pé ìwọ Àlàbá, àní ìwọ nìkan ṣoṣo, láìsí ẹlòmíràn tó ràn ọ́ lọ́wọ́, ni ó fọ́ ṣọ́ọ̀bù tí à ń wí yìí. nítorí náà mo rí pé o jẹ̀bi, mo sì dá ọ lẹ́bi. ṣùgbọ́n mo rọ akitiyan agbẹjọ́rò rẹ àti ẹ̀bẹ̀ ìfanilétí tí ó bẹ̀ kí n tó dá ṣẹ̀ríà fún ọ. òfin fún mi lágbára láti yẹgi fún ọ. àwọn yòókù mi nínú ìgbìmọ̀ yìí ti ń ṣe ìdájọ́ afipájalè sígbà bẹ́ẹ̀. ṣùgbọ́n níwọ̀n ìgbà tí kò sí ẹnikẹ́ni tí ó kú nínú ìfọ́lé náà, àti gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ agbẹjọ́rò rẹ, a kò ní yẹgi fún ọ. kí ẹ̀mí ọlá ogun, ó dá mi lójú pé àṣìṣe ni kóòtù yìí yóò ṣe bí ẹ bá dá mi lẹ́bi. àwọn ọlọ́pàá ṣe ọ̀dà. adájọ́ tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. ó ní àkókò ọ̀rọ̀ sísọ fún wọn ti kọjá, nítorí pé mo ti sọ pé kí o sọ ohunkóhun tí o bá fẹ́ sọ gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀. agbẹjọ́rò rẹ̀ sì ti bẹ̀bẹ̀ lọ́jọ́ náà. mo kàn ń ka ìdájọ́ tí mo kọ sílẹ̀ ni. a kò ní yẹgi fún ọ nítorí ẹ̀bẹ̀ agbẹjọ́rò rẹ àti ìdí wípé ènìyàn kò kú sínú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ó lọ ṣẹ̀wọ̀n fún ọdún 7 oníṣẹ́ àṣekára. Àlàbá náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tòótọ́ òun kò jẹ̀bi, ṣùgbọ́n kò sí ẹni tí ó lè gba irú àwáwí tí òun ṣe gbọ́. ó ti mọ ẹjọ́ ara rẹ̀ lẹ́bi, nítorí náà kò fi gbogbo ara bá a lójijì. Sámínù ńkọ́?
láti bí oṣù mẹ́rin tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Sámínù kò tíì kó ọjà mìíràn wá ni àbó ti jẹ́ tí òun kò fi rí i. Kò gbọ́ nípa ẹjọ́ tí òun kó sí yìí ni àbí kò ṣe bẹ òun wò nínú àtìmọ́lé. Egbò ọkàn ni ọ̀rọ̀ yìí jẹ́ fún un. Àbí ìjàmbá sì ti ṣe Sámínù? Àbí àwọn ọlọ́pàá ti mú òun náà níbi tí ó ń gbé? Bí wọ́n bá mú tí ó sì ṣe pé lórí ẹjọ́ kan yìí náà ni, Iléṣà níyìn náà ni wọn ìbá ti ṣe ẹjọ́ rẹ̀, kì í ṣe pé wọ́n mú un ni. Inú bẹ̀rẹ̀ sí bí Àlàbá. Ìyẹn ni pé báyìí ni ilé ẹjọ́ lè ṣe ẹjọ́ dá, kí wọ́n gbé ẹ̀bi fún ẹni tí kò jẹ̀bi. Ǹjẹ́ irú èyí kò lè mú ọkàn ènìyàn yí gbì nígbà tí ó bá ti ẹ̀wọ̀n dé? Ṣùgbọ́n òun ò wá agbẹjọ́rò mìíràn tí yóò bá òun gba ìwé tí wọ́n ń pè ní kòtẹ́milọ́rùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó tún rántí pé ẹjọ́ òun kò dára. Àfi Ọlọ́run nìkan ni ó lè ṣẹ̀rí òun. Ọlọ́run ní í ṣe ìdájọ́ afẹ́yín pínran. Ṣùgbọ́n bí yóò ṣe ìdájọ́ ọ̀hún, ó di ọjọ́ gbére. Àlàbá kò mọ ìgbà tí wọ́n fa òun dé ìdí mọ́tò dúdú tí àwọn ọlọ́pàá fi gbé òun wá láàárọ̀. Ṣùgbọ́n ó rí i pé àwọn ti tún padà dé ìdí ọkọ̀ náà. Àwọn èrò ń hólé òun lórí, wọ́n ń sápẹ́, wọ́n ń kọrin. Bí kò bá sí ti àwọn ọlọ́pàá, wọn ìbá fa òun ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Bí ó ti ń gòkè wọlé sínú mọ́tò, ó tún bojú wẹ̀yìn lẹ́ẹ̀kan sí i. Omi bẹ̀rẹ̀ sí dà pòròpòrò lójú rẹ̀. Ṣé òun náà ni gbogbo ènìyàn sìn wá sí kóòtù yìí? Ṣé òun ni wọ́n ń hólé lórí yìí? Ó rí Sámínù láàrin èrò. Ó tún wo ibẹ̀ wò pé àbí ojú òun tan òun jẹ ni. Ṣùgbọ́n ó rí Sámínù kedere. Ó nujú nù. Ó ń wò kóokó kẹ́sẹ́ kí àwọn ọlọ́pàá tó tilẹ̀kùn. Àlàbá rí pé Sámínù ju ọwọ́ sí òun. Sámínù kò wọ aṣọ àlájì tí wọ̀. Ó wọ aṣọ kan lásán ni. Àlàbá kò tilẹ̀ mọ irú aṣọ náà nítorí pé kò fọkàn sí ti aṣọ. Sámínù wà nínú èrò. Sámínù ju ọwọ́ sí òun. Sámínù dágbére fún òun. Ohun tí òun wẹ̀wọ̀n láìṣẹ̀. Ìyẹn ni pé nítòótọ́ ni Sámínù jalè. Ìyẹn ni pé Sámínù ló jalè. Sámínù wá tì mọ́ òun. Sámínù rí pé ọ̀rọ̀ di ẹjọ́, ó fojú pamọ́. Sámínù ń wo òun níran tí wọ́n fi gbé òun sọ sẹ́wọ̀n. Bóyá láti ọjọ́ tí ẹjọ́ ti bẹ̀rẹ̀ ló tilẹ̀ ti ń wá sí kóòtù. Irọ́ ni, àwàdà ni. Àlàbá wẹ̀wọ̀n, ó wọṣọ ọba. Labalábá re oko aṣọ, àrà mìíràn ni yóò sì tún gbé dé. Irọ́ ni, àwàdà ní parí o. Ká bọ́ sí orí 11 tí bàbá pè ní irúkirú ọbẹ̀ ẹkú láàtàn. Àfi kí ènìyàn dákẹ́ láìṣẹ̀ láìrò. Àlàbá ń ṣẹ̀wọ̀n. Sámínù ló kó tirẹ̀ bá. Jẹ́jẹ́ Àlàbá ló ń ṣiṣẹ́ atọ́kọ̀ṣe. Tí Sámínù dé tó ní òun ò ràn lọ́wọ́. Àlàbá ṣe lè mọ̀ pé ẹrù olè ní Sámínù ń kó wá fún òun. Ó sì ní àwọn òyìnbó òun ló ń kó fún òun. Àbájọ tí Sámínù fi di olówó. Ìsàlẹ̀ ọ̀rọ̀ mà lẹ́gbìn o. Èkúté tó fi àkọsílẹ̀ tó ń jẹ ọ̀bẹ. Ǹjẹ́ kìí ṣe tẹnu ẹni ló fẹ́ gbọ́? Bí ènìyàn kò bá sì wá sọ̀rọ̀ ńkọ́? Kò kúkú sí ìgbà tí ìpín àìṣẹ kò ní pa láròká. Ṣùgbọ́n bí Ọlọ́run yóò dá ṣèríà fún Lèmọ́mù, bóyá ni yóò ṣe é níṣejú ọmọ kéwú. Òtútù ó sì ti dá aláṣọ láàmú kí Ọlọ́run tó fojú olè rí mọ̀ bo. Àbí Ọlọ́run kì í sì ṣe nǹkan kan ni? Àbí kò tilẹ̀ sí níbikíbi? Báwo ni ó ṣe lè máa wòran kí irú nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀? Ó fọwọ́ lẹ́rán, ó ń wòran ayé, ó ń wo ọmọ ènìyàn bí wọ́n ti ń rẹ́ ara wọn jẹ. Ó dàgúnlá, ó sọ̀jìká pé kò sí nǹkan kan tó kan òun níbẹ̀. Àbí báwo? Àbí nítòótọ́ sì ni òun jẹ̀bi? Wípé òun náà yẹ kó wádìí ọjà tí òun tà kí òun rí pé ọjà òdodo ni. Wípé òní kọ́ ni Sámínù ti ń bá òun bọ̀. Ó yẹ kí òun ti mọ̀ ọ́n gẹ́gẹ́ bí aláìṣòótọ́ ènìyàn. Ṣùgbọ́n ṣe bí ó ti di aláàjì. Ṣé bí ènìyàn bá ti di aláàjì, a máa pa ìṣekúṣe tì ní? Àbí aláàjì irọ́ sì ni Sámínù? Aláàjì tí kò mọ ibi tí jẹ́ Mẹ́kà. Aláàjì tí kò kọjá odò Ọya.
síbẹ̀síbẹ̀ Sámínù ló jalè kì í ṣe òun Àlàbá. Èwo wá ní àkóbá tòun? Àbí àkóbá sì kọ́? Àbí nítòótọ́ ni pé ẹni tó gbépo lájà kò jalè bí ẹni tó bá gbà á sílẹ̀? Ìbá tilẹ̀ dùn díẹ̀ kí adájọ́ sọ pé òun àti Sámínù ni àwọn jọ jalè ọ̀hún. Ṣùgbọ́n adájọ́ yàn ká pé òun Àlàbá nìkan ni òun lọ fọ́lé náà, wípé òun lọ fọ́lé ní Iléṣà láti bò síbò. Ó lè kọlu òun láàrin ìlú Èkó. Ọlọ́pàá kò mú wọn. Òun wá jókòó òun jẹ́jẹ́ lódò ọgbẹ̀ nílé Ifẹ̀. Òun ń tajà ní ṣọ́ọ̀bù òun. Ọlọ́pàá wá sọ òun sẹ́wọ̀n. Kò dùn mí àgbàlagbà ń bú ọ̀pá lẹ́ẹ̀mẹwàá nítorí iyán àná. Ìyà ò tó yà ní ọjọ́ tó wẹ̀wọ̀n. Àwọn ẹlẹ́wọ̀n tó bá níbẹ̀ lu wá bí wọ́ sísí lára. Wọ́n ní àwọn ń kí káàbọ̀ ni. Pàṣàpàṣà ni wọ́n nà án, tí àánú ara rẹ̀ ṣe é, tí kò sì rí ẹyẹ ṣàánú òun. Lẹ́yìn èyí, òun náà di onílé. Ó sì yan ọ̀rẹ́ oríṣiríṣi láàrin àwọn ẹlẹ́wọ̀n yòókù. Ṣítù Adárípọ́n ṣígbọnlẹ̀. Ojú rẹ̀ lè dá jìnnìjìnnì bo ọmọdé. Ó pupa fò, ó rẹwà, ó sì lè dánu púpọ̀. Ojoojúmọ́ ni máa ń ròyìn bí òun ti ṣe pa ènìyàn. Ó ní òun ti pànìyàn tó 12. Ọlọ́pàá kankan kò sì mú òun rí. Ó ní ẹ̀kẹfà tí òun wẹ̀wọ̀n nìyí. Ṣùgbọ́n kì í ṣe látàrí ìpànìyàn, bí kò ṣe nítorí olè jíjà lásán. Ìjáfara ní kó bá nìyàn. Ká pànìyàn kò já mọ́ nǹkan kan. Bí o bá pànìyàn tán, ìwọ gan-an ni kí o fariwo ta. Ṣùgbọ́n ọwọ́ fẹ́rẹ̀ tẹ̀ mí nígbà kan o, nígbà tí o yíwọ́. Inú mi dùn pé ọta kan ṣẹ́kù sínú ìbọn ọwọ́ mi. Mo tàbọn mọ́ ara mi lápá. Mo wá ń kígbe pé onítàn ló ń lọ lọ́hùn yẹn. Àwọn ọlọ́pàá lé irọ́ lọ títí. Wọ́n wá padà bá mi ní dùbúlẹ̀ nígbà tí wọn ò bá. Àwọn fúnra wọn ni wọ́n gbé mi lọ sí ọsibítù lọ́jọ́ náà. Ojú ọta ọ̀hún rèé. A sì fi ojú ọta hàn àwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀. Ìhàlẹ̀ aya àgbẹ̀. Ó ní ọkọ òun rinsẹ̀ lọ sínú oko. Ṣítù Adárípọ́n tó bí aró. Bí ó bá bẹ̀rẹ̀ sí dárúkọ ilé ìtajà gbogbo tó ti fọ́, yóò máa fi ọjọ́ àti oṣù tí ó fọ́ oníkálukú kún ni, pẹ̀lú orúkọ àwọn tó bá ṣiṣẹ́ náà. Ó sì fi gbogbo rẹ̀ yangàn ni, tí yóò máa dárò pé ẹ̀wọ̀n tí òun wà yìí kò jẹ́ kí òun ráyè fọ́ ṣọ́ọ̀bù mìíràn mọ́. Àní ó mà ṣe, tí ajá gbé ọgbẹ́ látàrí o, kò wá kù ọ̀nà àti máa fi eyín wọn eṣinṣin sẹ́nu bí wọ́n bá ń kùn ún látàrí. Àlàbá ti wẹ̀wọ̀n láìṣẹ̀ láìrò. Tọ̀, ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀ kò ní di tiwa láṣẹ Èdùmàrè. A ò ní bá wọn wẹ̀wọ̀n o. A ò ní rárìn rá, a ò ní rárìn nù. A ò ní ṣìrìn, a ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmú, a ò ní ṣìlẹ̀tẹ̀, a ò ní ṣì ọ̀rẹ́ yàn. Ẹ jẹ́ á ṣọ̀rẹ́ yàn o. Irúkirú ọbẹ̀ kú láàtàn. Ojú ìwé 42. Ibẹ̀ la dé nínú ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdíjì tí wọ́n pè ní Atótó Arére. Atótó Arére Yorùbá dùn kà. Yorùbá dùn kà. Atótó Arére ni. Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà rèé. Olówó labí ni bàbá mi. Ṣàró àwọn gá ni mí oníbó ẹja. Ṣàró gbágbà ìyàwó àtàrúgbó ṣe lóge mí ní ṣàró ọgbẹ́ tó dùn tẹ̀rún mú níbó àwọ̀ ọ̀wọ́ tán ìlú gbogbo ní jẹ́ lómi. Bẹ́ẹ̀ ṣe ń bá wa gbọ́ tẹ́ ń gbádùn, ẹ jẹ́ ká máa share, ká máa comment, ká máa like, ká dẹ̀ tún máa subscribe. Àjọṣe wa ò ní bàjẹ́. Títí ìgbà míì tá a tún máa pàdé. Ìpàdé wa wọ̀ bí ọjọ́ rọ̀.